gẹ́gẹ́ mi ìràwọ̀ o, ọmọ ìyá mi ìjẹ̀bú ló sọ bẹ́ẹ̀. Tó bá rí sàárà òbò láwọ́ mọ lẹ́ẹ̀kan kó lẹ̀ kúrò níbẹ̀. R.I.P. Daniel, kí ló pa òbò ni? Ó fẹ́ tẹ obìnrin lọ́rùn but kò mọ ni. 11 rounds, comrade, ajé ń gbọ́, you fuck up. Báwo ló ti fẹ́ explain story yẹn? Tó bá lọ́dọ̀ àbá God, tí bá ti ṣe 2 rounds pẹ̀lú ẹ̀, baby girl, match ti tán. Lẹ́yìn kò sùn, má bá mi dáṣà, I want more o. Kó yá tètè máa gbọ́, you are not good on bed. O ṣe, ẹ̀mí gígùn ni mo wà after. Me, I've not come o. Dido ló máa fi support ra ẹ, sister. Moral lesson, you no fit satisfy woman. O kì í ṣe machine. Kí ni ká ti gbọ́ pé mo kú sórí òbò? Ọmọ ìyá mi na sin ọgbẹ́ni ló wá fẹ́ ká àbùkù ọ̀fẹ́ ni ó ṣáàrọ̀.